ojú ọ̀rọ̀ ọjà tẹ̀lé oko mi nínú ilé wa ìtàkùn ní ojú omi ọba ó tòrò omi ọba ìbá tòrò èmi la fẹ́ mú bọ̀bà ká tó bọ̀ sùn ká tó bá jagun tára tí bẹ létí ọ̀pá ká tó bọ̀ sàkànjìgì tí bẹ ní kankan kókó lé kèé jíyà ó kèé jẹ̀kọ́ bójúmọ́ bá ti mọ́ kọ́ etí òkun ni bàbá yìí máa rán wọn lọ ìwọ́rìwòrìwò òun lọ ní rápẹ́pẹ́pẹ́ dánú ẹ̀dá ẹ̀kọ́ lọ bó bá kọjú sí àníwò òun ni bó tún kọjú sọ́hún àníwò òun ni ìsínwó ìkòròwò ohun abánijọ́ wò kíkún ní kò ẹ̀ lè búra pẹ́ ọba kan torí ẹ̀ ń kú lẹ́yìn lomi ọba gbèsè ọmọ ọba létí Ọ̀ṣun ọmọ ọba létí àwọn ọmọ ọba létí Yemọja Olúwo pẹ̀lẹ́ ọmọ ọba Yàmù ọba kan ò jẹ́ kókó fún arúrú ìkan ò làlàlà tó lágbẹ̀rún gòbì tẹ̀lú ọ̀kọ̀ọ̀kan ló kọ́kọ́ ṣerú rẹ̀ láàfin ọmọ ọba tẹ̀lúmẹ̀rẹ̀ Olúwo ọmọ ọba Yàmù ìwọ tí ò nílẹ̀ bẹ́ẹ̀ lẹ̀ ní kọ́kọ́rọ́ o ẹ̀rù wá wá ńlámúndélé bàbá tó bí ọlọ́mọ Olúwo pẹ̀lẹ́ ọmọ ọba Yàmù ìjàlá nìkan mo lọ́dọ̀ ọba kí n tó lójú bọ̀ ọ̀pẹ́ yìí má bẹ ní ó sì ẹ̀yìn ní ìkọlẹ̀.